àtótó arére o ẹ̀sà ògbìn mo dé bí ṣe mi ọmọ oníkẹ́ẹ̀yẹ mo dé nítorí káàyè lè bá gbà mí ẹjọ́ ojú mi ṣe èrò tí rò pé èrò tí rò dùn mo yẹ ẹ̀yà mi létí yín ó yá lọ́kùnrin ó yá lóbìnrin ó yá lọ́mọdé ó yá lágbàlagbà mo ní ẹ̀yà mi létí kẹ́ẹ̀súré tètè ẹ̀ máa ń gbóhùn ẹnu orí mo fẹ́ jẹ́ àjọ débí ìkànnì ẹ̀bí mi pé mo fẹ́ jẹ́ àjọ lọ mo fẹ́ jẹ́ àdọ́dọ̀ ọ́psì méjì síbi wọ́n ti gbóúnjẹ fẹ́gbẹ́ tí wọ́n gbà owó bọ̀ òdú ní wọ́n ṣàìmọ̀ fọlọ́kọ tá wà ọ̀kíní wọn láàrin gbogbo ẹgbẹ́ wọn àkọ́kọ́ ni wọ́n gbé pò kejì rí níbi ìkáyà pictures tí ó la fi ìwé rárá níbi ìkáyà videos wọn kì í figbá kan bọ̀ ọ̀kan nínú rárá ọ̀kẹ́ ọlọ́jà ẹ̀yẹ ni wọ́n jẹ́ láàrin gbogbo ẹgbẹ́ wọn oní gbogbo ẹgbẹ́ wọn tó kù ní tọ́ wọn lẹ́yìn wọn mọ̀ṣẹ́ wọn àmọ́ ń dájú ní àbínibí lélẹ́yìí kì í ṣàbílítì rárá fún wọn tómi inú ń kọ fẹ́ni tó fẹ́ gbéṣẹ́ pictures àti fídíò wẹ́ẹ̀dì ẹ̀ fún mọ́mí kan rárá mo ní àwọn mọ̀mọ́ fòyà ọ́psì méjì lótọ́ mo ní wọ tóun fẹ́ ya pictures tóun fẹ́ ya videos fún naming ceremony ọmọ rẹ fún birthday ọmọ rẹ fún birthday tara rẹ fún convocation ọmọ rẹ lóríṣiríṣi lọ́lọ́kùnjọ kọ́psì méjì mo ní òun ni ẹ máa ń ké pè iṣẹ́ wọn dá wọn lójú tẹ̀ gan nìyẹn kò síbi tí wọ́n sí o wọ́n ń bẹ nílẹ̀ yìí wọ́n ń bẹ lókè òkun ẹ̀sà ní kí n tó wá máa ń lọ mo ní ẹ̀wọ̀n ọmọjà gbàgbé tó gbà lóde èyí tá a mọ̀ ṣàfihàn rẹ̀ lórí ọ́psì méjì tv lórí YouTube yín oníkálukú lè subscribe nílé lóko lẹ́yìn odi nílẹ̀ èyí lókè òkun ẹ subscribe sórí ọ́psì imagery tv. bàbá ń sọ̀rọ̀ pictures tó dáa ojúlówó videos ẹ má jẹ́ ká gbàgbé o wípé ọ́psì images gbóúnjẹ fẹ́gbẹ́ wọ́n gbà wò bọ̀ èmi Fádùnsìn ẹ̀sà ògbìn aró ògbójò Fádùn chanta ọmọ arólú èmi wí tèmi o ẹ má jẹ́ àgbàgbé wípé ọ́psì image ọ̀kín ni wọ́n ọ̀kín ọlọ́jà ẹ̀yẹ láàrin gbogbo ẹgbẹ́ wọn pátápátá ẹ má wàá jẹ́ àgbàgbé ètò ìgbàlódé tí ó máa wáyé lórí ọ́psì imagery tv ẹ lè subscribe níbikíbi tẹ́ ẹ bá wà nílé ni o lóko ni o lẹ́yìn odi ẹ subscribe sí ọ́psì imagery tv lórí YouTube ẹ ò ní kábàámọ̀ pé ẹ ṣe irú ẹ̀. Happy birthday to you. Happy birthday to you. Alright. Happy birthday to you. Happy birthday. Wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé happy 50 years golden jubilee no be kéré mi ìgbà ọdún ọdún kọ́lé fún ẹ brother mi Lukman arówó máṣọdún every May 10 it's your day lágbọ́dọ̀ lọ́wọ́ òní tẹ́ òní tí òní ṣọjọ́ bí ẹ níbẹ̀ ṣe lọ́gbẹ̀wọ̀n níbẹ̀ ṣe lọ́sibítù níbẹ̀ ṣe inú kòtò owó baba waris owó baba musibat owó baba nima òkìkíọ́lá adédúrà American citizen I wish you long life and prosperity ìwọlé yan K1 the ultimate tímọ́tímọ́ Alhaji Wasiu Alabi Pasuma àwo papa tọ̀síbẹ̀ òbẹ́sẹ̀rẹ̀ àwo Yínká Ayéfẹ́lẹ́ arówó máṣọdún at 50 èèyàn state chairman MC Musiliu Ayinde Akínsọ́yà double celebration ni tèmi mo sọ fún ẹ mo ní 2 in 1 ni bákan náà jẹjẹ mọ baba Victor baba ọpẹ baba Blessing the CEO expert fusion àbúrò Kúnlé òun náà ṣọjọ́ bíi tiẹ̀ lẹ́yìn ẹjọ́ ń ṣe àdé ìtìjọ́ kan náà ni àbúrò Fàdákà olórin ní ìwò ọmọ olódòbà Dídé ọmọ Ọláwọyìn àbúrò Kúnlé èèyàn Ṣìgó Wálé Ìrópà Lápẹ́ Rashidi Òṣogbo gbogbo wọn kí ẹ wọn celebrate lágbọ́dọ̀ náà ìgbà ọdún kọfẹ́ méjèèjì wá gbọ́ ẹ̀lúkú aláṣẹ exclusive barber salon ní America ní Maryland ó ní kí n máa kí ẹ Wálé Bánsà bọ̀rọ̀ aláàánú òun náà ní kí n kí ẹ Abíọ́dún Ọmọkọ́rìrì former Nigeria footballer òun náà ní kí n kí ẹ bákan náà Ìmùlẹ̀ Wálé ọmọ ọlọ́jọ́ Mútọ́dìlà òun náà ní kí n kí ẹ pé ìgbà ọdún kan ni o 5 and 6 Charlie Yeye òun náà ní kí n kí ẹ pé ìgbà ọdún kan ni o Wálé Ẹlẹ́ṣọ̀ baba Dami Nújáwáyà òun náà ń kí ẹ Abe Ìlẹ́rẹ̀ Emir Agbogbo Maryland òun náà ń kí ẹ ẹ̀gbọ́n Yẹmí Alabama ó ní kí n kí ẹ pé ìgbà ọdún kan ni o exclusive barbers in Lando
Christopher ní Maryland gbogbo wọn ní kí n máa kí ẹ bákan náà àǹtí mi Tóyìn Adéwálé ẹ o Mọ̀mísí Máyọ̀kún tó ń kọrin yẹn òun náà ní kí n kí ẹ o your junior brother Lapel Semiu ó ní kí n kí ẹ gbogbo àpapọ̀ Máyọ̀mí kékeré ẹ o Tómòye Kẹ́ṣì James Kennedy ọmọ Ìgbò Ìtàló Bánjí gangan òun náà ní kí n kí ẹni kó òṣèlú Bánjí ó ní kí ẹ pé ìgbádùn ọdún kan ní o jẹ́jẹ́ mọ́ Abe Lapel Saheed Jápátá ó ní kí n kí ẹ gbogbo ẹ̀ Ọlábọ̀dé dìwé Ọlábọ̀dé ó ní kí n kí ẹ pé wàá rí ẹ pẹ́ o ìgbà ọdún kan fún ẹ o wàá ṣọ̀pọ̀dún láyé o ẹ̀mí yágùn kò ní gbogbo yà jẹ́jẹ́ mọ́ àti ẹ̀lúkú Arómáṣọdún lágbọ́rọ̀ lọ́hùn ẹ̀ ṣọ̀pọ̀dún láyé o ìgbà ọdún kan fún yín o.